igi ìrókò yìí tó dáàbò bò wá yìí igi ìrókò yìí bẹ́ẹ̀ ni. nínú gbogbo igi tí ń bẹ láyé gbogbo igi ní Yorùbá máa sọ pé igi so bẹ́ẹ̀ ni igi ọsàn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni igi òrombó ó so ni bẹ́ẹ̀ ni àwọn ewéko yòókù yìí so bẹ́ẹ̀ ni Yorùbá kì í sọ pé ìrókò ń so ìrókò kì í so ẹ̀rọ ni ìrókò so ẹ̀rọ ló ń so ẹ lọ bèèrè lọ́dọ̀ àwọn àgbàlagbà wo ẹ̀rọ ni ìrókò so kò é sèlé ẹ̀rọ níròkò ń so ọmọ abó níbi lọ ẹ̀rọ níròkò ń so lẹ́fù bá fi bínú wọlé ẹ̀rọ wọ̀ ní bá bòde ẹ̀rọ níròkò ń so ẹ̀rọ níròkò ó so ẹ̀rọ ìdáhùn ní pàhùn ẹ̀rọ níròkò ń so ṣègé ajá wa sọ ẹ̀rọ ìrókò ẹ̀rọ ìrókò akọwà àbówà ẹ̀rọ ìrókò akọwà àbówà akọ ní mo ti ẹ máa ń ṣe ẹ̀rọ mi máa ti ìṣòro ẹ̀rọ máa tó pàpà. ó máa tó pàpà báyìí. ẹ̀rẹ̀ wà wọ́n láti jẹ́ ẹ̀rọ òrókò. tó bá ti mú ẹ̀rọ òrókò nì. ṣé ń gbọ́ mi yé. igi kan ń bẹ tí wọ́n ń pè ní igi olúsínà. igi olúsínà. bẹ́ẹ̀ ni wọ́n dà pé ní igi olúsínà tá a bá fẹ́ lò fún kínní olúsínà là á pè. olúsínà là á pè. bẹ́ẹ̀ ni tí a bá fẹ́ lò fún aya òsì lásọ pé mo ti já ewé kìsì ọ̀tán. À ń pè ní igi àkókò. igi àkókò oyè nílẹ̀ Yorùbá. tẹ́ bá yẹn bá fẹ́ joyè igi ewé ni wọ́n fi há orí báyìí. tó bá dé fìlà tán. tí ọba tí ìfẹ́ wé há orí kèdolóyè. kò tí ì dolóyè. kódà kèdọba. bẹ́ẹ̀ ni. gbogbo bàbá wa tó jálàfin. bàbá wa ní gbogbo àwọn ọba orí adé. ewé àkókò yìí ni wọ́n fi dé ewu lórí. báwọn náà bá sì fẹ́ sọ ẹni lásán di ẹni olóyè. ẹni ọ̀wọ̀ láwùjọ ewé ni ó sọ lórí. bẹ́ẹ̀ ni. bàbá wa fi pèlè wé oríire wọ́n gbọ́dọ̀ kí olúwa rẹ̀ kó oríire jọ́ kí oríire àná. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bàbá igi oríire gan ló yẹ ká máa pè lóòótọ́ torí wọ́n á kí wá dé bàbá olóyè ẹ kú oríire àná o. bẹ́ẹ̀ ni tá à ń sọ yìí rí èyí ò ní lò ògo rẹ̀ táyé ti ta ọfà burúkú sí kọ́mọ̀sí ẹni tí ọ̀rọ̀ náà lọ ẹni tí òwúrọ̀ mọ́ bí tẹ́rí òun ajẹ́gùn lọ jẹ́. ajẹ́gùn ló jẹ́ nígi ìrókò jẹ́ bàbá. asínà àdúrà lọ jẹ́. bàbá mi ló pè fún mi pé ní ewé olúsínà ni. ewé olúsínà ni. ẹni tí ayé ti dààmú kò lè ṣe nǹkan rí láyé bá ti lú ọ̀nà ó sì fún un ẹ̀rọ òrókò ilé yẹn wà. ẹ̀rọ òrókò. bẹ́ẹ̀ ni ẹ̀rọ òrókò lẹ́wà ẹ sì wá ewé olúsínà táwọn wí. ewé olúsínà. táwọn pè lè wá àkókò méjèèjì yìí á wà á lọ pọ̀ ẹ wá rí Ọlọ́run tóbi lọ́ba èso gíga ń bẹ tí à ń pè ní walnut. àwọn Yorùbá àwa ń pè ní àwùsá. àwùsá bẹ́ẹ̀ ni tá a bá mú tán tó máa korò tá a bá jẹ tán ó máa korò báyìí tá a bá mú mi sí. bẹ́ẹ̀ni àwùsá òun. bẹ́ẹ̀ni tẹ́ ẹ bá ti rí. bẹ́ẹ̀ni òun lẹ́gùn mọ́ ogun ti tán. ogun ti tán. àyípẹ́ èkúté ilé ọ̀ka wùsà. bẹ́ẹ̀ni bàbá bẹ́ẹ̀ni ó máa yí mi. bàbá ẹ bá mi tún sọ lọ. àyípẹ́ èkúté ilé ọ̀ka wùsà. kò ká wùsà. yóò yí biribiri. yí biribiri ni yóò filẹ̀ ni kò sí kankan tó fẹ́ ṣe. wọ́n mọ̀ wọ́n lójú ni. àgbàdo dùngò. ìsìnkú ọ̀tá ló fi mọ̀ sí nǹkan rí. egbògi tó bá jẹ́ pé kì í bá ṣe pé ọkàn bá fúyẹ́ ni kò sí lára tó yẹ ká sọ lórí afẹ́fẹ́. ẹ̀yin bàbá wa tẹ́ jágbàsí ìgbìmọ̀ mọ́ bínú sí ní ìfẹ́ kí àṣà àti Yorùbá parẹ́. kó parẹ́ ni. kì í ṣe pé mò ń tàṣírí yín kì í sì fi pamọ́ jù kì í ṣe pé mo fi fasọya ayé lára mo gbé tẹ̀ fi ń jẹun ni. nítorí pé tí àwọn bàbá fẹ́ fúnra wọn ní egbògi jọ̀hún. bẹ́ẹ̀ni. wọ́n sọ pé ẹjẹ́ ayára wa lọ́gbọ́n. pé ẹjẹ́ ayára wa lọ́gbọ́n. tí mo fi bí àwọn àgbààgbà múlẹ̀. à ń yára wa lọ́gbọ́n ni. nítorí pé àwọn àgbààgbà múlẹ̀. bẹ́ẹ̀ni. ẹ bá ń sọ pé àwọn bàbá tó wà nínú ẹgbẹ́ àmúlẹ̀. bẹ́ẹ̀ni. wọ́n dá oògùn agbára jọ síbẹ̀ ni. wọ́n dá oògùn agbára jọ síbẹ̀ ni. mẹ́rí. kò sí nǹkan kan bẹ̀. ọ̀darí ògé fún ẹ̀yìn ògórí èèyàn. sítórì ni gbogbo yẹn mímọ sọ. àwọn àgbààgbà wo bá ń bẹ́ẹ̀ wọ́n máa já mi. wọ́n dá ọgbọ́n Yorùbá jọ síbi bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọ́n gé lórí. àwọn níjọba ń jọ. wọ́n bàbá sí dára àwọn ni wọ́n yọ lọ́ba lóye. wọ́n lọ́ba ní ìjọ yẹ kó rí wọ́n fi hàn. wọ́n fi hàn. àwọn ni wọ́n yọba lóye. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ àwọn náà dẹ̀ fọbàjẹ́ bẹ́ẹ̀ni. bàbá àwọn àgbààgbà wo dẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí náà. àwọn náà wà àwọn náà ń jẹ́rìí sí i. àwọn ni àwọn ètò à ń sọ jáde. torí pé sẹ́ẹ̀rí Ògún ní ẹ̀dọ̀ o. Ògún ó ní ẹ̀dọ̀. ẹ̀dọ̀ Ògún wà.
ẹ̀dọ̀ ògùn wà. ara ẹ̀dọ̀ ògùn lè tá à ń sọ lẹ̀ yìí. bí ìṣẹ́ bá ti kúrò nínú ayé èèyàn. ìṣẹ́kùṣe. ayé ọba ti rí ògo èèyàn dá ọwọ́ bò. kò nídìí kódà ẹlòmíì ò nídìí àwúre. kò nídìí àwúre. ẹ wo ọṣẹ tá à ń sọ ọṣẹ oní àwúre ńlá wẹbi dànù. bẹ́ẹ̀ni. ẹlòmíì ó lò oṣù mẹ́fà kò ní tí kò tí ì ní rí kankan. bẹ́ẹ̀ni. ọṣẹ yóò rí bó ti yẹ kó rí. bẹ́ẹ̀ni. nítorí rẹ̀ ni o. òye ni o. ẹlòmíì wà ká tó sọṣẹ ń fún ọdún yìí ni bàjáde láyé. ọdún yìí ni ò bá jáde láyé. ọṣẹ yẹn kọ̀ọ̀kan yanjú èyí náà. yóò dá ẹ̀mí kúkú tọ́lọ́ nǹkan mọ́ yóò dá padà. yóò wá máa tó lẹ́sẹẹsẹ. ẹni ọba kú lóyún àgbèrè méjì ayé rẹ̀ ibi òde bá wọn lé wọn. ibi dé bá wọn. òun sì lógo òdílé. ẹni wọ́n yà wọ́n èrè. tí wọ́n á gbé kí. ṣé ibi kọ́ nínú ayé. ibi ni. òun la bi ni kí ni wọ́n kọ́ mú kú o. yóò kọ́ mú ibi tó wà nínú ayé èèyàn. ọ̀sẹ̀ aya òsì láwọ̀ bí dànù. owó làwọn àmọ́ tájẹ́ẹ̀tì. ṣùgbọ́n ẹlòmíì wà tó jẹ pé ọ̀nà dídí ló kọ́kọ́ kàn. ẹ̀mí gúngùn ti wà fún wọn débẹ̀. àlàáfíà ara wà fún wọn débẹ̀. wọn ò débẹ̀. tó máa ti ń wẹ̀ ní ọmọ ẹ̀rí pé àwọn mi ò pè pé bá ti wẹ̀ báyìí. bẹ́ẹ̀ ni pé àwọn ń rówó. ẹlòmíì kì í tí ì kan owó. ẹ̀mí gúngùn ní kíní ọkọ̀. yóò wà ní bàbá ó ṣe tá ẹ ṣe fún mi ò mọ̀ sísẹ̀. wọ́n ti sọ́dọ̀ lórí burúkú tí ó mọ̀. ẹlòmíì wọ́n ti ọjọ́ gbèsè rẹ̀ lọ́nu bísíǹsì ẹ̀ ó ti kùsàtà tí ó di olórí burúkú tí ó jẹ gbèsè yọkíní ọkọ̀ọ̀kan yanjú. yóò kọ́ yanjú rẹ̀. àwọn bàbá wa tọ́jà baláwo ń jọ̀hún bẹ́ẹ̀ bá dáfá tí bá bá ní fọrí àìkú inú wọn ó dùn pé ẹni tí ó tètè kú ló ní rírí ṣe bẹ́ẹ̀ ni òkè tí bẹ́ẹ̀ lọ́hùn ló bí wọ́n bá fọrí owó ẹ̀rọ ọmọ bà wọ́n ni àwọn àgbàlagbà ó tọ́ dà nǹkan mọ̀ ẹni tọ́wọ́ rẹ̀ bá dayọ̀ gan-an ló ní ìdí ẹ̀ jù tí wò ṣe ní sọ́dọ̀ lórí ibú tí wò ní kó ìdí sínú ayé ẹ̀ ó ibi ní báyàn tí ẹlẹ́mìí gúngùn ó fi dẹ ẹlẹ́mìí kúkú. bẹ́ẹ̀ni ẹni akọ á sì kì í mọ ibi lọ́ba tí òfin ní mọ́ tí ò ní mọ́ ẹni ẹlòmíì ó fọkàn tí ó máa dé lú èbó òun ní tẹ̀sán oríire níbẹ̀ mẹ́tì sí. tí ò rí bẹ́ẹ̀ni. ẹni gbọ́n sàn fi ìka burúkú ránṣẹ́ sí ni ẹ̀rọ lọ́sẹ̀ náà jẹ́. ẹ̀rọ fún àdánwò tí bá ń bẹ wájú fún kálukú lọ́wọ́ ẹlòmíì ọwọ́ ẹsẹ̀ kò ní mọ̀ wípé ọmọ òun ni ó fi soríire pé òun kàn wẹ́ ni ọmọ rẹ̀ ní òṣòríire lakọ́ mọ́ ọmọ yẹn gẹ́gẹ́ ò bá dà láàmú òun ṣe ń wẹ̀ lọ́nà ọmọ sí padà lọ́nà ọmọ sí fọ́mọ lọ́mọ ọmọ wé pé ọmọ ìwé tó wà dàtà àkátàntì òun náà padà fẹ́ gómìnà ṣé ẹ mọ̀ pé ẹlòmíì tá a bá ti gbúrò owó ayé ti dàrú bẹ́ẹ̀ni pé n ti ń bẹ lábẹ́ aṣọ ojú kéré lọ ó jù lọ bàbá ẹlòmíì owó ni. ọmọ sọ pé ọṣẹ tá a máa ń pa odidi ẹlẹ́dẹ̀ sí ọṣẹ oúnjẹ ọṣẹ ńlá àwúrí ńlá ọṣẹ awẹbi dànù sí dànù ẹni òsì máa ń bẹ lára rẹ̀ wọ́n bá àdílé wọn kan ẹ̀gbọ́n ni àbúrò wọn èèyàn wọ́n fi gbé fún àbúrò tó mójútó rẹ̀ wọ́n èèyàn wọ́n gbé fi jẹ́ káìka bàbá ẹ má jẹ́ àfọ ẹ jẹ́ nànà rẹ̀ dáadáa torí àwọn èèyàn. ọmọdé ilé pásítọ̀ bá dọ̀dọ̀ pásítọ̀ àwọn wá dọ̀dọ̀ àfa àwọn dọ̀dọ̀ babaláwo ọmọdé àwọn lẹ́mọ̀lẹ́ ló ti kọ́ kò sí kọ́ nǹkan kò dé kọ́ owó lé san ilé rẹ̀ ti tọ́wọ́ kò rówó san irú ọ̀sẹ̀ ló yẹ kó ṣe yọ ya ni nítorí pé ogun tí bàbá bá jà bàbá ti yẹ èèyàn bẹ́ẹ̀ni tí òrogun yẹn sẹ́ ọmọ ó tún jà ó yóò tún jà ìṣẹ́ ò ní mọ́kànláyà kọ́ mọ́ ran mọ́ tọ́mọ náà bá tún wá rí ìjà yóò tún wá mú ọmọ. àwọn kan jẹ́ sẹ́nitọ̀ àwọn kan jẹ́ kinní kan wọ́n sàárù ni wọ́n rẹ̀ gbàrú ni ẹnìkan ló ràn wọ́n lọ́wọ́ ni bí bàbá kàwé kò lè di sẹ́nitọ̀. kò lè di bàbá bẹ́ẹ̀ ni kò lè di. tipẹ́tipẹ́ ni ìwé sì ti dowó. látàwọn yí àwọn Awólọ́wọ̀ náà. kò sí. ẹjọ́ kàwé ní ìsìn ọ̀rọ̀ ayé kankan wa. mo sọ fún yín tọ́ba fẹ́ ráyé wá àfikún mẹ́ni ó mọ̀wé mọ́ sọ́dọ̀ wọ́n bá kọ èbó fà mí bá lórí sẹ́ẹ̀tì wọ́n sì máa kọ́ ni wọ́n àbí túmọ̀ rẹ̀ sí Yorùbá bí Yorùbá lọ sukùl tó lè ka Yorùbá. kò lè kà bẹ́ẹ̀ni bí Yorùbá lọ sukùl kò lè kéde wọn láwùsá bẹ́ẹ̀ni ẹ̀ka ni. tó ní kò ní pé ẹ̀rọ èyí tí mo wà ń sọ lọ́hùn bẹ́ẹ̀ni bàbá táwa gùn àlèpọ̀sẹ̀ ìbomọ̀ tọ́ra wà ká máa tara wá jẹ wọ́n ní àmọ́ lò ká dúdú ìdájọ́ ìgbà wà láàmú yóò ní wọ́n níná lòun lò omi ni ẹ̀fúùfù ni afẹ́fẹ́ ni iná ni ìpẹ́ ni òótọ́ ni ṣùgbọ́n ẹlòmíì tí wọ́n ní ọmọ lò nǹkan dúdú pé nǹkan dúdú ọ̀bá láàmú ṣe pé oògùn ni wọ́n ní ọmọ lò. bàbá ẹ bá mi yànnàná rẹ̀ kó yí àwọn èèyàn. èso oògùn ni ẹni ọmọ lò ẹni bá ní ọmọ lò nǹkan dúdú kó lọ kíyèsí ara rẹ̀. kó lọ kíyèsí ara rẹ̀. kọ́mọ ṣe dúdú sólódùmarè.
kọ́mọ̀ ṣe dúdú sí Olódùmarè kọ́mọ̀ ṣe dúdú sí Olódùmarè ẹ ò sì lè ṣe Olódùmarè èèyàn ló ṣe dúdú sí nígbà wọn bá ní ọmọ lo oògùn dúdú ẹ máa gbọ́ o. bẹ́ẹ̀ ni bàbá. àmọ́ òróró ni wọ́n gbé fún òróró ólífì igi ólífì lọ́hùn igi ni èso ni òróró àdí àgbọn ṣé bí àgbọn ni kòkòrò àgbọn ni bẹ́ẹ̀ ni ọmọ ìyá mi nǹkan dúdú ni